Mọ́remí Àjàsorò, ìpadàwọ̀ akọni, The Radiant River. Ibi kàkàkà, ibi tí kàkàkà. Ọmọ́remí Àjàsorò, obìnrin takuntakun nígbà ìwáṣẹ̀, afínbíọ̀kín, arẹwà obìnrin àwòmálè lọ, ìjà kátàkìtì lóru ọ̀fà, akíkanjú atófi ṣàwòkọ́ṣe rere fún gbogbo obìnrin. Yèyé Olúfúnṣọ́ Mọ́remí. For in solemn honor and royal dignity, a new mantle is bestowed. A mantle woven with courage, grace, wisdom. A timeless heritage has found worthy expression. Yèyé Mọ́remí Oòduà. Ìyẹ̀rú òkín, abiná sàn án lọ́wọ́, Ọlálọ́mí ìyẹ̀rú, abíṣojú ọkọ̀. Ìjà tó jà lọ́jọ́ kìíní àná, ó ṣojú ebè, ó ṣojú òkòrò nínú oko. Ọmọ́remí Àjàsorò, the greatest river. This is the Yoruba land, the interest Yoruba nation. Tí olóyè tuntun èyí tí wọ́n represent, tẹ́lá lè kó gbogbo wá sí ààfin kábíyèsí Ọ̀jájá. Tómi ní pé there's hope for Yoruba land. Thank you and God bless you.